Jésù orúkọ Jésù Olúwa Ọlọ́run alágbára bàbá jáde yóò fa máyíká sẹkẹrẹ máyíká tábọ máyíká Olúwa tó dá ìkó lọ sí òní padà bàbá dára kò ní padà padà sí kò má gbọ́dọ̀ kú kò gbọ́dọ̀ lọ a kì í gbọ́ kú ọdún a kì í gbọ́ kú àdá a kì í gbọ́ kú òkè ìgbọ́kọ̀ ìgbà àdá wọ́n dì lọ́jọ́ wọ́n náà wọ́n gbọ́ òkè sọ̀tẹ́ òkè òjẹ́ òkè òmù òkè bóyá Olúwa Ọlọ́run alágbára gbogbo agbára Olúwa wá dá ọkùnrin padà sí àyè wọ́n gbọ́dọ̀ kú ò gbọ́dọ̀ kú ọmọ wọ ikú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀ ọmọ yóò gbọ́dọ̀ kú máyíká sẹkẹrẹ yakata bá yọ Olúwa gbọ́ àdúrà wa Ọlọ́run ọmọ ogun Ísírẹ́lì Olúwa ọmọ Júdà bàbá ò gbọ́ àdúrà ọba tí ń jẹ́ jà ọba tí ń jẹ́ Élì ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù bàbá ìránṣẹ́kùnrin tí wọ́n gbé wáyé má lójú ti wá kò sí nǹkan kan tí wọ́n gbé wá sí orí òkè àtẹnu ọmọ ọgbọdọ kú lọ́wọ́ wòlíì sọnù bàbá Olúwa gbọ́ àdúrà Olúwa dá padà Olúwa dá padà ra ẹ̀mí rẹ̀ padà sọdí àlàyé ọgbọdọ dòkú bàbá wà dojú tèmi Jésù Olúwa wa Jésù Olúwa wa Jésù Olúwa wa ẹwọ bí kò ní sí ìṣòro ẹ fi ọkàn balẹ̀ nǹkan kan ni wọ́n fẹ́ bí yín bra Samson àǹtí Deborah arákùnrin yìí nígbà wo ni àìsàn ti ń ṣe àti pàápàá irú àìsàn wo gangan ló ń ṣe. Olúwa ṣe tán láti ọdún sọ. ṣebí new tenant ni wọ́n ṣe kó délé wa ni wọn ò sì béèrè ilẹ̀ lọ́wọ́ onílẹ̀ ńṣe ló ń tẹ́ bàṣubàṣu aṣọ ni wọ́n gbé ni wọ́n fọ̀ ni wọ́n ní káwọn ò sáṣọ wọn ò béèrè ibi tó máa sáṣọ sí ńṣe ló lọ sáṣọ sórí wáyà àná tí wọ́n faná wọlé ló bá gbé wọn inú ilé làwọn àtàtì àbí àǹtí bẹ́ẹ̀ ni dádì inú ilé làwọn láti sáré gbé wọn wá. ẹdú wọ́n fẹ́ sáṣọ. bẹ́ẹ̀ ni. àǹtí Deborah ní tí ẹ̀ ń sọ ni pé ọkùnrin yìí sáṣọ sórí wáyà náà iná wá gbé wọn ariwo wọn tí wọ́n ṣe ṣubú ẹ̀yin gbọ́ lẹ ṣe ń gbé wọn bọ̀. bẹ́ẹ̀ ni pàìtọ́. ẹ ní kúre o ẹ̀yin méjèèjì ṣé ẹ fẹ́ dáná sí wa lọ́rùn ni. ó ń pariwo oró ni. ṣé ẹ dákun ṣé ẹ̀jẹ̀ Jésù tó ti sàn dànù lórí òkè Káfárì so ní ká ṣẹ̀ṣẹ̀ lọ wá ká wá dá padà sẹ́ni tí náà gbé àbí ká wá fa ẹ̀jẹ̀ ara ti mélòó lára màláìkà tá a bá tó fẹ́ ẹ̀jẹ̀ lára tiẹ̀ ká wá fà síbẹ̀ ṣé ẹ rí ṣé ẹ mọ̀ pé báyìí ń jó òní náà là ń béèrè pé sọ̀rọ̀ lẹ́yìn lẹ́yìn ní sọ̀rọ̀ lẹ́ni tí tẹlifíṣàn yín ṣe báyìí fóònù yín wọ́n gbé lọ́wọ́ ẹ̀gbọ́n bì kan kí n ṣe gàgán ṣe yín ni ṣé irú sọ̀rọ̀ báyìí lánìkẹ́ máa gbé wá sínú ìjọ ni iná gbé èèyàn ẹ̀ ń gbé wà nínú ìjọ. ẹ sọ pé orí òkè ìtúsílẹ̀ ni. irú ìtúsílẹ̀ báyìí kọ́ ẹ tètè gbé o alẹ́lẹ́ hospital ni o kò gbọ́dọ̀ kú síbí o yẹ gbẹgbẹgbẹ ẹ̀yin onísọ̀lẹ́nu èyí. sari kari kari mọ́ni kari sari wọn. tàbá wa ni wò ní sọ̀rọ̀ wa ẹnìkẹ́ wa sọ wa lẹ́nu. mọ́ni kari sa. alọ rámi la rí. mọ́ni kari sa. ẹ̀yin onísọ̀lẹ́nu gbogbo. sari mọ́ni kari fani. ẹ máa kó balẹ̀ wá. iná gbé yẹn gbé bọ̀ nù jọ. ibi jẹ́ hospital ìyá pẹ̀rọ̀ àbí ibi jẹ́ ọmọláyọ̀. akiwe ìwọ gan wọn pè é kó tó wá bí àbí wọn pè é. wọ́n sà lára ẹnìkan ò yá ni o asa gbọ́dọ̀ ṣiṣẹ́ Ọlọ́run. ibùsẹ̀ ṣé iṣẹ́ Ọlọ́run wà lélẹ̀ ṣé ká má olùwọ́n náà sọ́lẹ̀ kan ṣé ká mọ́ ẹ̀jẹ̀ Jésù ká fà sí ara ni irú násẹ̀sì wo ni wọ́n bí tẹ́sán oníkan fún ẹ o tẹ́sán oníkan fún ẹ o mo ṣe wáyé o ní iṣẹ́ òṣì o wọ́n náà mọ̀ pé Élì màlẹ́kà original Élì màlẹ́kà mi o. ká ní màlẹ́kà gidi nìwọ náà ó yẹ kó o ti fọwọ́ tọ́ mi pẹ́ ni yóò yẹ ká gbàdúrà pé náà ló gbé. nígbà tí mò ń fèdè bọ̀ tí mò ń sọ gbogbo ẹ̀ látàárọ̀ ṣé o fèsì sí mi ó ti rò pé wọ́n náà kó wá sí bíbáyìí ọ̀gbẹ́ni orí òkè sọ́ni táwa yìí mi ì fẹ́ wà láà o. àwọn ti lọ àná rírú ẹ̀ mọ̀. fari karisa. ṣé màkà bọ́lí karisa. ní sòdò wa.